Emi odogu mo para leyin ijoba loni e fi pole ke ma lo emi pastor ti mo para ko leyin ijoba leni e fi pole fun wa emi mama si oju ko so kari agbaye mi o ba yin ijoba se mo leni e fi pole emi ifasoja ifayawo eyin ijoba mo para leyin leni to ilegun en se mo A ba nse mo. You see? Ronka.